Hallelujah. Praise the Lord. Hallelujah. Mo kí gbogbo alààyè tí Olúwa jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí pé ẹ kú òwúrọ̀. Àdúrà ìṣẹ́jú 5 ojoojúmọ́. Mo pe àkọlé àdúrà tí òwúrọ̀ yìí ní Olúwa fi àánú yanjú rẹ̀. Ìwọ tó ń gbọ́ ohùn mi, kí ló fẹ́ kí Ọlọ́run fi àánú ṣe nínú ayé rẹ? Kí ni nǹkan tó kù tó ń wò pé kò ṣeé ṣe? Mo fẹ́ kó nígbàgbọ́ pé àánú Ọlọ́run yóò yanjú rẹ̀. Àánú nìkan ló lè ṣe. Kò sóhun tó lè ṣe bí kò ṣe àánú. Àánú ló lè yanjú rẹ̀ o. Àánú ló lè tún ayé wa ṣe. Àánú ló lè gba ọ̀rọ̀ wa rò. Àánú ló lè ṣàtúnṣe ayé wa. Àánú ló lè yanjú rẹ̀. Kò sóhun tó ṣòro fún mi bí. Àánú Ọlọ́run nìkan ló lè yanjú rẹ̀. Bó o ti ń lọ síbi iṣẹ́ òòjọ́ rẹ lónìí, gbogbo ohun tó ta kókó nínú ọ̀nà rẹ, àánú ló lè yanjú rẹ̀ o. Àánú nìkan ló lè ṣe. Fàánú ṣe nínú ayé mi, Olúwa. Fàánú ṣe nínú ayé mi, Olúwa. Ìyanu táyé kò tilẹ̀ rò mọ́ mi mọ́. Ìyanu tí ó ṣòro gbàgbọ́ fẹ́nìyàn o. Fàánú ṣe nínú ayé mi, Olúwa. Àánú nìkan ló lè ṣe o. Láìsí àánú, òfo ni ènìyàn. Bíbélì ti lè sọ. Ó ní èmi yóò ṣàánú fún ẹgbẹgbẹ̀rún àwọn tí èmi yóò ṣàánú fún. Mo sì sọ ní orúkọ Olúwa. Nínú ẹgbẹgbẹ̀rún ènìyàn tí Olúwa yóò ṣàánú fún, ìwọ tó ń gbọ́ ohùn mi, ìwà jẹ́ ọ̀kan nínú wọn. Àánú nìkan ló lè yanjú rẹ̀. Kò sóhun tó lè ṣe bí kò ṣe àánú. Àánú Ọlọ́run yóò yanjú ogun àti ìṣòro nínú ayé mi àti ìwọ. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ rẹ. Bó tilẹ̀ tó mú wa jí ní àlàáfíà, a sùn ní àlàáfíà, ó tún pa wá mọ́. Ọlọ́run, àwa yìn ọ́ fún oore rẹ. A sọ pé o ṣé. Bàbá onímájẹ̀mú, gba ọpẹ́ wa. Àpáta ayérayé, gba yìnyín wa. A mú ọpẹ́ wá lówùúrọ̀ yìí o. A sọ pé o ṣé. Ní pàtàkì jùlọ, a sùn, a jí, ó pa wá mọ́. Àánú rẹ ni. Ọlọ́run, gba ọpẹ́ wa. Olúwa, wá bẹ̀bẹ̀ nínú àánú rẹ gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà àánú mọ́ wa. Olúwa jọ̀ọ́ máa dáríjì. A béèrè fún agbára tí àánú yóò fi yanjú ọ̀rọ̀ ayé wa. Olúwa, ó yá yọ̀ǹda àánú fún wa. Agbára rẹ, Olúwa, yọ̀ǹda rẹ̀. Àánú tó yanjú ìṣòro wa, Olúwa, fi dá wa lọ́lá. Mo gbàdúrà ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Gbogbo tó kù díẹ̀ nínú ayé mi, nínú ayé rẹ, àánú Ọlọ́run yóò yanjú rẹ̀. Gbogbo tí èmi àti ìwọ ń là kọjá tó jẹ́ bí òkè, àánú Ọlọ́run yóò yanjú rẹ̀. Àánú nìkan ló lè ṣe. Àánú Ọlọ́run yóò yanjú ọ̀rọ̀ ayé mi àti ìwọ. Yóò yanjú ìṣòro ayé wa. Àwọn ọmọ ológo yẹn, àánú Ọlọ́run máa yanjú ọ̀rọ̀ ayé wọn. Èyí tó ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́, èyí tó ní ìdádúró níbi iṣẹ́, lórúkọ Jésù, àánú Ọlọ́run máa yanjú rẹ̀. Lórúkọ Jésù, gbogbo ohun tó dàbí òkè nínú ayé wa, àánú Ọlọ́run yóò yanjú rẹ̀. Àánú nìkan ló lè ṣe. Kò sí ohun tó lè ṣe bí kò ṣe àánú Ọlọ́run. Mo wí ní orúkọ Olúwa. Ìwọ tó ń gbọ́ ohùn mi ní òwúrọ̀ yìí, àánú Ọlọ́run yóò yanjú ọ̀rọ̀ ayé rẹ, yóò tún ayé rẹ ṣe. Àánú Ọlọ́run yóò sọ gbogbo ohun tí í ṣe òkè nínú ayé wa, yóò sọ di pẹ̀tẹ́lẹ̀. Àánú Ọlọ́run nìkan ló lè ṣe. Kò sóhun tó lè ṣe bí kò ṣe àánú Ọlọ́run. Àánú Ọlọ́run yóò gbé wa ró. Àánú Ọlọ́run yóò tún ayé wa ṣe. Àánú Ọlọ́run yóò sọ òkè ìṣòro wa, yóò sọ di pẹ̀tẹ́lẹ̀. Àánú Ọlọ́run yóò yanjú ìṣòro ayé wa. Bá a ti ń jáde lọ lówùúrọ̀ yìí, gbogbo ìlọ́wọ́wọ́ tó wà nínú ìrìn àjò wa tàbí nínú ayé mi àti ìwọ, mo sọ ní orúkọ Olúwa wípé àánú Ọlọ́run yóò yanjú rẹ̀. Ààbò rẹ̀ yóò sì dájú. A gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ diwọ́ disẹ̀ sínú ní orúkọ Jésù. Àánú Ọlọ́run yóò mú yín sọ ní àlàáfíà. Gbogbo ẹ̀yin tí ẹ wojú Olúwa fún ọmọ, àánú Ọlọ́run yóò ṣe. Ọmọ ológo yẹn, àánú Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún ọ. Mo sọ ní orúkọ Olúwa. Gbogbo ìwọ tí ayé rẹ kù díẹ̀ káàtó, tó ń wò pé báwo láyé rẹ ṣe fẹ́ dára, àánú Ọlọ́run yóò tún ayé rẹ ṣe. Lábẹ́ bó ti lè hùn kó rí, àánú Ọlọ́run yóò yanjú ìṣòro ayé mi àti ìwọ. Bí a ti ń jáde lọ, àánú Ọlọ́run kó pa wá mọ́. Ojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára. Ààbò rẹ̀ kó dájú. Àánú rẹ̀ kó má ṣe fi wá sílẹ̀. Bá a ti ń lọ lówùúrọ̀ yìí, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ lọ kẹ́ ẹ lọ rí àánú gbà. Àánú Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ èmi àti ìwọ. Ibi tó ta kókó nínú ayé wa yẹn, àánú Ọlọ́run kó bá wa tú. Àánú Ọlọ́run kó yanjú rẹ̀. Ààbò rẹ̀ kó dájú. Oore ọ̀fẹ́ rẹ̀ àìlèdíyelé kó pọ̀ nínú ayé mi àti ìwọ. Àsúre fún orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ìgbòkègbodò orílẹ̀-èdè yìí, àánú Ọlọ́run yanjú rẹ̀. Àánú Olódùmarè yanjú rẹ̀. Gbogbo wàhálà ìdààmú lórílẹ̀-èdè Nàìjíríà, àánú Ọlọ́run kó bá wa yanjú rẹ̀. Nínú ayé ìwọ ìránṣẹ́ tá a jọ gbàdúrà lówùúrọ̀ yìí, wo ibi tó ta kókó tó ń wò bí òkè nínú ayé rẹ, àánú Ọlọ́run yóò yanjú rẹ̀. Àánú Ọlọ́run nìkan ló lè ṣe o. Kò sóhun tó lè ṣe bí kò ṣe àánú Ọlọ́run. Lórúkọ Jésù,
àánú Ọlọ́run Olódùmarè yóò fọ̀hùn nínú ayé rẹ. Níbi iṣẹ́ rẹ yẹn ó máa rí àánú gbà. Ìgbésókè máa jẹ́ ìpín rẹ lójú ọmọdé, lójú àgbà, lójú ọkùnrin, lójú obìnrin. Ẹ̀yin tá a jọ gbàdúrà lówùúrọ̀ yìí, àánú Ọlọ́run máa yanjú ìṣòro ayé yín. Àánú Ọlọ́run máa tán ìṣòro yín o. Dábẹ́ bó ti lè hùn kó rí, àánú Ọlọ́run yóò yanjú rẹ̀. Orí ọ̀fẹ́ Kristi kó máa bá wa gbé. Àánú rẹ̀ kó má ṣe fi wá sílẹ̀ láti sìn lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah, amen. Ajínrere Bọ́lá Oyètókí lẹ jùmọ̀ gbàdúrà. Ayọ̀ ní fún ọ lónìí o. Àánú Ọlọ́run yóò yanjú rẹ̀. Àlàáfíà fún ọ.